ẹjọ́ yẹn pàjẹ́ ẹjọ́ yẹn àbí fídíò tó tó. Àwọn ọmọdé yẹn fọ́tò sórí yà akẹ́kẹ́ akéwì rèé o láti èkó lórí wá o. akíkanjú òjijì ẹ̀yà ayé kò wọ́pọ̀ àjọkùn májè ó bàjẹ́ tìlú Ìbàdàn ààrẹ onírètí èmi tí ó àlàwọ̀ akíkanjú bàbá akíkanjú bàbá dáadé Olatubosun àwọn Oladapo bàbá mi mo dé sí Ọlọ́run wọ́n kà á ti lọ Oladapo ọmọ ogun bọ́lá o ọmọ rí ẹsẹ̀ kí láti o wọ́n sọ nínú rẹ̀ ẹ̀sọ́ ṣe ta ọgbà bá òṣèlú onífọdún rẹ̀ yí dágbére sáyé bàbá mi onífọdún rẹ̀ yí pìtàn yí fi ṣàgbọ́ ọlọ́run ọmọ náà ní ìwà o àwọn ọmọ náà ní ìwà mọ́ òbí bàbá dáadáa bí àmọ́ ìlọ́jọ́ òkú àbí àmọ́ àbọ̀já pọ̀rọ̀ ọ̀tọ̀rọ̀ wọ́n ní mọ́ délé àwọn bàbá tí èyí tó fi lè wò kó sá ní ilé o. Bàbá mi lè wò kó ní yóò mọ́ lọ nílé ọmọ àkókò péré bí erin fọ́ bàbá yín wọ́n sì fún fẹ́ bàrà ẹ̀mí ojókù ní kò sí onírè wo lè roko kò sí onírè wo lè yẹ̀lẹ̀ kò sí onírè wo lè tí kò tó pẹ́ ẹ̀rú síwájú ẹ̀rú onírè nírọ́kọ́ onírè wà rọ̀ mẹ́ta ọmọ bíbí onírè wà rẹ̀ mú sékéré ẹ̀mú sékéré tí wọ́n mú rẹ̀ ní àwọn bàbá tó bí ní lọ́wọ́ ìrẹ̀lẹ̀ wá tí mo dẹ̀ bá mọ́kọ́ wá èmi náà ò ní oṣùbọ fọlágbẹ́ ẹ̀yà àgbẹ̀jẹ̀ mi sùsù lọ́nà wọ́n ti Iremogun ni yín ará Kémọ̀só Iremogun ni yín ọmọọrọ ire nínú ilé àwọn bàbá tẹ́gìrì bíbá túwákì ọmọ ogun tún ni yín gbogbo ẹ̀ ló yé mi yékéyéké méje ni ìrè méje lògùn ògùn alára nígbà.